kọ bíbélì ìṣẹ́jú kan pẹ̀lú Joseph Okunola. Tá a bá wa tó ń sọ̀rọ̀ ìdàgbàsókè, ó túmọ̀ sí pé ká pọ̀ sí ìyá, a pọ̀ sí ní gíga, a pọ̀ sí ní ìwọ̀n. Tá a bá sọ̀rọ̀ ìdàgbàsókè, à ń sọ pípọ̀ ní ìmọ̀, pípọ̀ nínú òye ọ̀rọ̀ Ọlọ́run. Téèyàn bá sì ti ń pọ̀ nínú ìmọ̀ àtòye ọ̀rọ̀ Ọlọ́run, ẹsẹ̀ ọmọ dínkù, ìgbé ayé mímọ́ á wá rọrùn. Ẹni a lè máa gbé bí Kristi ṣe ń gbé. Tí a bá ń sọ̀rọ̀ nípa pé èèyàn ń dàgbàsókè, ẹni yẹn a máa fi àrùn, a máa lọ láti ìpele ìdàgbàsókè ẹ̀mí kan dé ìdàgbàsókè ẹ̀mí kejì. A ní ìpele ọmọ ọwọ́, a ní ìpele ọmọdé, a ní ìpele ọ̀dọ́kùnrin, a ní ìpele àgbà. Tọmọ bá ti kúrò ní ọmọ ọwọ́ tó ti di ọmọdé, àdọ́mọ ìrìnsẹ̀ a máa bẹ́ káàkiri. Tọ́ bá wá di ọ̀dọ́kùnrin, òun náà mọ̀ sí bí àgbà.